wọ́n fi la ilaha illallah. nígbà tí a dá Ògidì lẹ̀ a dá fáànà wílẹ̀ lógidì bàbá wa ní gbogbo ẹ̀yin àdàbí yàyànyàn àwọn alárúbá tí wọ́n máa dé yìí wọn ò lẹ́nìkan tí ń bọ̀ wá bá kọjá ọmọ tá a bá fún wọn ẹnikẹ́ni nínú wa o àtẹ̀mí náà ẹ má jà dá fáànà wílẹ̀ ọmọ tá à ń bá ń kọ́ náà ni ọmọ tí máa ń jáde ní ìdádì kálukú kẹ máa kó fún alárúbá wọn mọ́ kọ́ wọn lógidì àlejò tó ti ìlú túnùtún lọ́hùn wá bí ò bá rí èèyàn tìmù tí ó mọ kọ́ńkéwú oríire ò ní yá ẹ̀dá pẹ̀ gbé ọlọ́run tóbi àwọn àjọṣe àlùkáwà níbẹ̀ lórí pé bàbá wa Alhaji Àgbò sọ wípé tó akókàdí ìwọ náà ò yọ àwa dáfánà wílẹ̀ bàbá ò rántí pé wọ́n kí wọ́n wí mọ́ kò jẹ́ wọ́n dáfánà wílẹ̀. Allahu Akbar. wọ́n dúró lórí àmánà ni. wọ́n dúró lórí àmánà ni. gbogbo ọmọ akẹ́wọ́ tí tó bá jáde ní Ọ̀wọ̀ lọ́hùn Ògidì ni nọ́mbọ̀ wá. níbẹ̀ náà làwa náà ti mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn. Alhaji Abdul Ganiy classmate tèmi ni lóyún Ògidì bí mọ́mù ní lọ́wọ́ lónìí ni bí náà ìbí ni abẹ́yìn náà nù ni tọ́ torí mo ti rójú gbogbo kálukú náà ti pẹ́ Alhaji Mubaraku àbúrò rẹ̀ ni látúnrẹ́ alẹ́ kọ̀ọ̀kan Sàádà yàwó àfa Abdulrasaki lọ́sùn ìgbésà Ọ̀wọ̀ ló náà ti wá sí Ògidì ní sọ̀rí ni wọ́n ń wá sí Ògidì títí bàbá wa Alhaji àgbà gan nígbà tí Ògidì wá kún tí wọ́n ń sẹ́ ní ẹsẹ̀sẹ̀ wá dá fáànà wílẹ̀ ní 1990. Allahu Akbar. 1990 ní fọ́sẹ̀tì fáànà wí ní Zumura bàbá náà bẹ̀rẹ̀ àwọ̀lù fáànà wí fáànà wí 1994 ní fọ́sẹ̀tì jáde ní fáànà wí fún bàbá Alhaji àgbà ní Zumura. bó ti rí nù tó ṣe mẹ́rin ni fáànà wíńgbà náà kìí ṣe ti kó tó di mẹ́ta. àmọ́ nàyà eré rẹ̀ ní bàbá wa kó kági wà tí wọ́n fi jáde la ilaha illallah. Allahu Akbar. bàbá wa Alhaji àgbà ẹni tí wọ́n bá mú wa pé kó máa lọ sí lọrin wọ́n fi ránṣẹ́ sí bàbá wa oníwàásí àgbáyé láti tó ńgbà tí àwọn lárúbáwá sì dé wọn ni tọ gbogbo àwọn tí a fi sí ọlọ́dọ̀ kún wọn bọ̀ wá sí Ògidì ìdí tí àwọn ìsí tí ọ̀dọ̀ oníwàásí àgbáyé fi tún bọ́ sí Ògidì nù ni bam lórí ìṣọ̀kan lórí ìfẹ́ bí wọ́n ti lónù. nípa báyìí jàmá mùsùlùmí ìfẹ́ òun ìṣọ̀kan òun bí ò bá sí ìlú ò lè dá o àwọn àfa ò ní táyé ṣe o. ìfẹ́ pẹ̀lú ìṣọ̀kan bá a bá padà síbẹ̀ Ìlọrin ò lè dá o. gbogbo woko tí ń ṣẹlẹ̀ tí gbogbo nǹkan ń lórí kodò. ẹ wo àwọn ọmọ kéékèèké ọ̀pọ̀lọpọ̀ àdúgbò ẹ máa gbóòórùn gbóni ràn kò sẹ́ni kankan tí wọ́n ń tijú mọ́ nígbà tí ò sí ṣọ̀kan mọ́ nígbà tí ò sí fẹ́ mọ́ ìfẹ́ pẹ̀lú ṣọ̀kan ni wọ́n fi pilẹ̀ gbogbo nǹkan nínú ìlú yìí ẹ já padà síbẹ̀ tá à ń bá ń ṣe òṣèlú pàáyàbàyàbà àtòṣèlú ọmọ àfa báyìí ní eléyìí sọmọ àfa báyìí bó bá tiẹ̀ lẹ́bùn yìí kìí ṣe ọmọ àfa lágúdúgbẹ́ ni bó bá kọ́ ọmọ àfa lágúdúgbẹ́ ló bá nírú ẹ̀bùn yìí ni àbá gbogbo àájú orí ọlọ́run yányá pátápátá. àfi ká padà síbi ìfẹ́ àfi ká padà síbi ìṣọ̀kan. tó jẹ́ pilẹ̀. náà ló pilẹ̀ wá ló ṣe pé tí n bá ní mọ sọ bọ́rọ̀ ti rí nípìnlẹ̀ ojúde yìí tún kọ́
ọlọ́run ó tún mọ́rọ̀ wá lójúde mi. àmín. nípa báyìí jẹ́ máa mùsùlùmí nípa báyìí ẹ tuntun àfa àgbà ẹ̀tútún àbá àgbà alájí àgbà alájí àgbà iná nù ni iná nù ni kò wá sẹ́nìkan tó gbé kiri yìí lọ nínú wọn o kò sẹ́nìkan tó gbé e lọ. àkíyèsí ntí jẹ́ ádàbù gangan iná ni kí àwọn àsìrárù mùtàkọ́dìmí náà ó máa bẹ lọ́wọ́ rẹ kọ́ máa wá ṣe bí ẹni tí ò ní nǹkan kan. nítorí ọlọ́run. Allahu akbar. kò farapamọ́. èyí ni sábàbí tó fi já sí wípé ibi ọlọ́run ṣẹ́kù sí ẹlẹ́mọ̀mọ́ bẹ́ẹ̀ o. Allahu akbar. àmọ́ gbogbo àwọn tá à ń wí yìí ò gbé lọ. Allah. tuuti. ukulaha kulla hinin bi'idhni rabbiha. ويضرب الله الأمثال للناس لعلهم يتذكرون. ويضرب الله الأمثال للناس لعلهم يتذكرون. ṣùgbọ́n yí àwọn àfáà ju àwọn ọmọ kẹ́wọ́ táwọn èyí lọ ó yé wọn kò ṣẹ̀ṣẹ̀ nídìí kí ká máa tú nípa báyìí àyọ̀gbó ní iná. ó dà báwọn. jàmá mùsùlùmí ẹgbẹ́ lọ́n tóbi. Allahu akbar. àwọn tá a wá wí yìí ǹjọ́ dáa ká fi wọ́n bẹ lọ́n ká tó dìde àbí ò dáa. ó dà púpọ̀. ó bá wá rọrọ̀ tayọ àdúrà ayọ̀ǹda rẹ̀ ká tó wá fi wọ́n bẹ lọ́hùn owó mọ́sálásí tẹ̀ wílẹ̀ kan ta ni ń pè ta ni kí ń pè. má sì dìde. àwọn ti gbọ́. tọ̀. ta ni kí n ké sí. ta ni ó ṣẹ̀ wá lọ́wọ́ rí. báà ni ẹ máa gbà. ẹ má ti ṣe ní wọ́ndọ̀rùkù. báà ni. báwọn kọ́. mo bẹ́ẹ̀ náwó kan náà ká tó wá sọ́ di wọ́ndọ̀rùkù. ẹ jẹ́ àkọ́kọ́. débẹ̀ ti gbàtà náà nù. wọ́n ní bẹ́ẹ̀ káwọn àgbàtà náà o. wọ́n ní bẹ́ẹ̀ kọ́ ẹ má ti gbé láì lọ́hùn. ẹ sì jókòó náà. ọ̀yà mi ń gbà tí ń wúkọ́. mọ yà yàkuyà o mọ gbé yín jáde o. náà tọ. wọ́n ti gbà lọ́sàn-án kan kí. tó o dà bí gbogbo ẹni tí o bá dá sí. ẹni tí o bá dá sí tọ́. ẹ bá wọn gbé polybag. ọ̀yà wọn ni ẹ máa gbé láìlọ́nù gbà náà. àfìsẹ́jú mẹ́ta á lẹ̀ fún yìí. ẹ má sì jẹ́ ó dáríwó. ẹ má jẹ́ ó dàrò yìí. mọ́sálásí ilé apá òkági. mọ́sálásí ilé apá òkági. bisimilah. àwọn tí wọ́n wọṣọ nìkan ni wọ́n ní ẹ máa fún lówó o. èsè ẹ má kaná ńlẹ̀ o. ẹ ṣe ẹ dákun ẹ donate àwọn àjọ ṣe àdúrà pàtàkì nísìnyí. àwọn aláṣàdúrà fúnlẹ̀ kan ìṣàdúrà tara wa o. àti ìṣe tara wa. bàbá àti ìṣe tara wa. ẹ dákun ẹjọ́ àwọn náà ò ṣe tara wa o. àwọn tó ti dáa fún látúnikọ́lọ́ ọ̀hún ojú dáa fún àwa ń kọ́ ó kà wá náà má kájú. له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولم يكن له كفوا أحد. tó a ti ṣe ti àwọn márààrún lẹ́ẹ̀kan èyí tá a ṣe yìí ládàtà rí ń bẹ́ẹ̀ gbogbo àwọn tiwa náà tí wọ́n ń bẹ wájú ọlọ́run lọ́mọ́sá bá kẹ́ wọ́n. àmín. ọlọ́run bá gẹ̀ wọ́n. àmín. odò kẹ́ odò ògẹ́ ọlọ́run bá rọ̀ sí kábàárí wọn. àmín. ọlá Qur'anul azim. àmín. a wà á ṣe wadduha kan alam nashra kan èyí là ó wà fi bẹ́ẹ̀ lọ́wọ́ yá. bisimilahi rahman rahim wadduha wal-layli idha saja ma wadda'aka rabbuka ma qala وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث بسم الله الرحمن الرحيم
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ọba fi ṣe fún anabi wa Muhammad صلى الله عليه وسلم. Ọlọ́run kò fi ṣe kárí wa آمين. ṣùgbọ́n báyìí là wá ṣe ayọ̀ ǹda fún gbogbo jama kálukú dàníyàn rẹ̀ fúnra rẹ̀ a sì ní kájú àti dàníyàn ẹ má kájú àwa tá a kájú ńgbà tí à ń gbọ́ wá sí ká má kájú ńgbà tá a jèrè rẹ̀ bẹ́ẹ̀ ti lọlẹ̀ ńgbà tí tẹ̀ ń ká wá sí bẹ́ẹ̀ náà ni ẹ lọlẹ̀ ńgbà tí àjàmọ́ ni.